I feel. Alásìírí tó dọ́wọ́ ẹ̀wò wà bò. Ẹ kọ́ láti gbogbo aráàlú forí balẹ̀ fún. Wàhálà ti wà o. Níbo lọ lánàá? Because I was in your house and you were not at home. Wọ́rọ̀ ẹlẹ́dẹ̀ẹ́dọ̀dà. Ṣá ọ̀rá ṣó ṣetán àti gbalẹ̀ padà. Wà ló ń wo kàwé. Ẹyẹ ohun tó ń kú bájá ṣe kú tó ń tó gbóró. Kò sí. Àríjẹ nídìí màdàrú ni wọ́n mọ̀ ṣe wáyé. Wọ́n bẹ́ẹ̀ kó dákẹ́ ẹnu ẹ̀. Èwo ni gbogbo simultaneous equation tó ń béèrè. Wọ́n ní mo gbọ́kànlé ìwọ lànà bí kankan tí mo ní ìlànà bí mi. Tó bá jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nǹkan bá lọ́wọ́ nínú yín ayé tó ń bàjẹ́ nù. Princess. Princess okay, mo ti gbọ́. Tọ́ba kú lẹ́yìn bá bí mi ni. Àṣọ. Lọ́jọ́ ọ̀pọ̀. Omi ara mi fún àti ẹ̀dọ̀ mi ń bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Legacy. Ìgbẹ́ ò lè kún ṣùgbọ́n tó bá ti àti rọ. Jẹ́ kó ti lọ. Akùnrin láti mi ti ń dẹ gbogbo ẹlẹ́làgún. Èmi iná gorí ló fẹ́ fi gbogbo ọ̀rọ̀ tí borí lè bọ̀ lẹ́rù yóò sà. Gbogbo àwọn irinṣẹ́ táwọn guys ń lò kì í ṣeré rárá o. Wọ́n fà fún ẹ̀yà.